idono mi ni o oko to ma iya ya to fe ni olorun ba mi sanu ade mi si ko le tun ma se ka mi bo se ye e ba nka de mi idono mi ni o oko to ma iya ya to fe ni olorun ba mi sanu ade mi si ko le tun ma se ka mi bo se ye. Oko to mo iya ya to fe ni Olorun ba mi sanu ade mi si o daku ma mi sanu ade mi si o ko le tun ma se ke mi bo se ye bismillah ye amada ise tun ti ya aya to fe ni Olorun ba mi sanu ade mi si ami ami ko le tun ma se ke mi bo se ye. Siraju dini ọmọ adé bambọ ni korodu ẹ bá ń kọ máa ń sọ ni ọkọ sí mama ọmọ ọlọ́run alálùbárí kàpọ́ọ̀sì àìlíyà ẹ ń sí mama ló rọmí sí ẹ o adé mi ò ní fẹ́ ìṣà ìṣe mọ́ ló ń pẹ́ ẹ bá ń kọ́dé mi ìdùnnú mi ní adé mi o ọmọ adé bambọ kàpọ́ọ̀sì àìlíyà ọlọ́run bá mi ṣàánú adé mi sí i. Ó lè tún máa ṣe kẹ́mi bó ṣe yẹ. Mi ò kábàámọ̀ wípé mo lọ́kọ́ ìdùnnú mi máa láde mi. Aláàánú mi máa lọ bá fi ṣe. Onídùúró mi máa mo fẹ́ bí ọkọ. Bẹ̀sítì mi máa láde mi o. Ọlọ́rọ̀ mi máa ní ẹ bá mi kí. Ẹ̀kíkókù ìtọ́jú mi o. Pẹ̀lú ẹbí mi àwa ó máa kí. Kéṣu máa ṣe àwa ọlọ́run ọba kéṣu máa ṣe àwa ọlọ́run kájọ gbé papọ̀ dalẹ̀ ní tàmínà. Ẹ bá ń kádé mi ìdùnnú mi ní o. Ìdùnnú mi ní o. Ọkọ tó mọ ìyá ya tó fẹ́ ni. Ọmọ ìyá tó fẹ́ ni. Ọlọ́run bá mi ṣàánú adé mi sí i. Kọ́lé tó máa ṣe kẹ́mi bó ṣe yẹ. Òpó mú lérò ayọ̀ ládé mi. Ọlọ́run ló wulẹ̀ fi kẹwàá. Ṣẹlọ́ka wa ó lè jẹ ó ń fowó ẹ̀fí kẹwàá ni torí báwọn kan jọ́kọ̀ láì ní wulẹ̀ ṣojúṣe lórí aya àbí lórí ọmọ ẹbí ò gbádùn ẹ̀ ó ṣe gan ọlọ́run tí mi ò ṣe adéyọ̀ tóra dé dayọ̀ ládé mi adé oyin mà ládé mi o. Adédọ́là kọ̀ọ̀rọ̀ Adébánjọ́ Adéẹ́kún ní táwọn orí kan kí wàá lè mi ṣe fún wọn ọlọ́run kí arábì mo mọ rírì ẹ̀ ọlọ́run báńkì ọkọ̀ mi kó kẹ́mi sí i àmì náà. Ẹ bá ń ká adé orí mi ọkọ̀ tó mọ ìyá ya tó fẹ́ ni aya tó fẹ́ ni ọlọ́run bá mi ṣàánú adé mi sí i kó lè tún máa ṣe kẹ́mi bó ṣe yẹ. Adémi Siraju dini ọkọ ẹ o long life prosperity fàdọ́lápẹ́. Adémi Siraju dini ọkọ ẹ long life prosperity fàdọ́lápẹ́. Owó Pọ́psì Aliya ọkọ gidi Ají Siraju dini Adébámbọ́ Ọláhun ọkọ sí màmá aya rẹ ọmọ Ọlọ́run alálùbáríkà tó rán mi wá. Bó ṣe ń lé lọ́jọ́ orílẹ̀ ni Bọ́lá Olékún kídùnú ẹni àtàyọ̀ Pàdékun lọ́la òní fọ́lá ẹ̀gbìtàn kó lọ́la rí òní báwọn rí ìjà kulẹ̀ kó máa ga sí òní rí fàsẹ́yìn iwájú iwájú lọ́la ẹ̀ àṣìmáre àmìnà ọ̀la kó ń fàyà kùnà ó máa ṣe long life and prosperity kẹ́ẹ̀dọ́là pẹ́. Adémi Siraju àmìnà ẹ̀ àbàlá àdáyé kó tó di ipa fún ẹ àwọ̀ agbó kàkà ó ní fi ọdún èyí ṣàṣe mọ́ ni. Àmì kí gba ọdún ẹ̀dá kẹ́bí ọdún kan wà ṣe púpọ̀ púpọ̀ nà ọ̀làńlá káwọlé rí mẹ́sẹ̀ jọlẹ̀ kò ní bá ẹ. Ají Siraju dini màá ṣáàmì àbúrò níṣẹ́ mi yẹn láyéláyé ó dùn fún ẹ kó pọ̀ kó dẹ̀pẹ̀ kó kalẹ̀ mọ́jú. Adémi Siraju dini ọkọ rẹ ọkọ rẹ. Ready?
ya ati si mama tokotaya ebi alayo tuntun ke gba yepe kidunu aye yi ma dogu laye laye oku ife to so ipo ni jami ke ma foju sukun ara yami ke ma foju sukun awon omo re otayin mama se ko wa ton ati mu iso olohun lopolopo ati toro fawon ebi alalubarika ademi loko si mama so shine yawo kore ademi sirajudi ebi alayo ebi oloyi bebe olohun lori aye wa bo ti se ladun o ndun ohun loyi a o fe kikan mama bukoro sadun aye wa mama pa aputa sigari aye wa bebe awa se ndun a o fe kokan ile awa ndun a o fe kokan aye wa ndun a o fe kokan o ndun ohun loyi a o fe kokan olohun ma pa yi mole ayo ebe ni olohun a o fe wa akisa leyin ta ti un boso ta ma se daran aran la fe ma lo ta ma sun kikan igbeyin aye wa ta ma je koro kehin adun aye wa ebi awa ladun a o fe kokan aye wa ladun a o fe kokan ile awa ladun a o fe kokan o ladun ohun loyin a o fe kokan ta ma sun kun ara wa emi ata ta ma sunkun omo iyen aliya pela won to ku to n bo leyin emi n si mama alalubarika mekiri ademi surajudi ni omade ba n bo omo ikorodu omo sanni ko ma sabamo kẹhin aye e ka ma sabamo wipa se fela aye awa ladun Oh yeah.